fẹ́ bẹ̀ former president Olúṣẹ́gun Ọbásanjọ́, former president Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ lọ tú Sunday Igboho sílẹ̀ níbi tẹ́ dì mọ́. Ẹ̀yin lẹ́wà nídìí ọ̀rọ̀ Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ. Former president Olúṣẹ́gun Ọbásanjọ́ confirm agreement tí ẹ lọ bá àwọn Benin Republic ṣe ẹ̀yin àti Buratai ní àárín ọ̀sẹ̀ méjì sí mẹ́ta àbọ̀ tẹ́ ẹ lọ sí Benin Republic lọ ṣe. Ẹ jọ̀ọ́ ṣé ẹ lè fi pépà yẹn hàn gbogbo ayé nǹkan tẹ́ ẹ lọ sign. Actually wọ́n gbé pépà yẹn síta nígbà yẹn pé ẹ lọ sign pé kó detain ẹ ni, bọ̀ ìgbà yẹn àfúnra ẹ lọ dọ̀bálẹ̀ fún ọba Benin Republic. Gbogbo èròǹgbà àwọn èèyàn ni pé bóyá ẹ fẹ́ lọ gba Sunday Igboho sílẹ̀, bọ̀ nígbà tí ẹ sign ẹ̀ tán tẹ́ ẹ lọ ẹ padà wá bẹ̀ yẹn mọ́. Buratai náà wá, ó lọ bá àwọn military wọn, àwọn force wọn, bá wọn ṣe meeting. President Olúṣẹ́gun Ọbásanjọ́, you are the one that lock Chief Sunday Igboho. President Olúṣẹ́gun Ọbásanjọ́ wọ́n sọ pé omi ló wu ẹja dàgbà, òun náà dẹ̀ ló sì ẹja jiná. President Olúṣẹ́gun Ọbásanjọ́, you are a PDP. You arrested Chief Sunday Igboho because of Atiku. Because President Olusegun Obasanjo, you are not in support with Tinubu, we know. President Olusegun Obasanjo, I will just advise you and I will pet you as one of useless father in Yoruba land to head me now. Ẹgbọ́n mi, President Olusegun Obasanjo, you are the one that you detain Chief Sunday Igboho in Benin Republic. Tí o bá ti kí ń ṣẹ̀yìn, ẹ bọ́ síta kẹ́ fi Ògúnládé Afẹ̀jẹ̀wẹ̀ kẹ́ fi búra is to support Atiku, torí pé Chief Sunday Igboho nù kọ́kọ́ ló sọ pé no election in 2023. We are all Yorubas and we are all the one that we said it pé kò sí election ní 2023. President Olúṣẹ́gun Ọbásanjọ́, agreement tẹ́ ṣe pẹ̀lú Benin Republic, agreement tẹ́ lọ ṣe pẹ̀lú Benin Republic pé kó detain ẹ̀ síbẹ̀ for a while so that ẹ sọ pé fún 2023 ẹ kàn sọ pé so that tó bá ti wà ń bẹ̀ tára ní torí pé bóyá òun ò fẹ́ rágbára lò ó máa padà gbọ́rọ̀ sí yín lẹ́nu tó bá dé, ẹ máa wá dúró bí bàbá fún ẹ pẹ́ẹ̀tẹ̀ ẹ welcome ẹ kẹ́ni bribe ẹ. Is it that one? President Olúṣẹ́gun Ọbásanjọ́, mo ẹ torí yín orúkọ yín nìkan ni mo wá dá. Mi ò lè sọ pé Tinubu mọ̀ sí bọ́n ṣe de Chief Sunday Igboho mọ́bẹ̀ yẹn, mi ò dẹ̀ lè sọ pé kò mọ̀ sí, àmọ́ fingerprint yín Chief former President Olúṣẹ́gun Ọbásanjọ́, you are the one wàláì tàláì that you detain Chief Sunday Igboho Adéyẹmọ. I have my home proof here. You can say Buhari, but ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé tí ò bá sí olè ilé ó lè ta olè jálẹ̀kùn ṣá. Wọ́n sọ pé not Buhari again. A wise look front, see nothing but think wise. Because o lè sọ pé owó wájú o ò rí nǹkan kan, but tó junú ẹ bá ṣọ̀nà fún ẹ wàá mọ bí tí ọ̀rọ̀ yìí tó ti wọ́ wá. Chief Olúṣẹ́gun Ọbásanjọ́ ọjọ́, you are the one that you went to sign how to detain Chief Sunday Igboho. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Chief Sunday Igboho kọ́kọ́ wà ní Benin Republic, àwọn Benin sọ pé àwọn máa filẹ̀ ipe but àwọn fẹ́ rescue life ẹ̀ torí pé àwọn ò fẹ́ kí Nigeria government damage ẹ̀. That's the promise they did for us, àbí? Kí wá ní nǹkan tó ṣẹlẹ̀ lé after ìgbà tí Ọbásanjọ́ tó lọ Benin Republic tó lọ tẹwọ́ bọ̀wé ìwé yẹn, kí ni
ìwé yẹn kí ni nǹkan tó bá dé, kí wá ní ìwé yẹn, kí ni benefit of the ìwé yẹn nínú ayé àwọn ọmọ Yorùbá lénìí. Ẹ fúnra o, ẹ fúnra. Olúṣẹ́gun Ọbásanjọ́ o, ẹ lọ tú Chief Sunday Igboho sílẹ̀, ẹ̀yin lẹ lọ́ọ̀kì ẹ̀ síbi tó wà yẹn. Program mi kò ní pọ̀, but mo mọ reason tí mo fi wá, tí mo fi sọ pé Chief Olúṣẹ́gun Ọbásanjọ́, you are the one. Àṣírí yín dẹ̀ ti tú. Èmi ò ní wá sí program láti wá máa rojọ́, but how to save our own life, how to save our own minister, that's Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ. That is what I'm about. Mi ò kàn lè wá sí orí social media kí n kọ́ máa anthem Yorùbá nation gan tiẹ̀ sún mi, because kò sí nǹkan tó yìí ṣe nínú ayé wa for now. What is necessary now is how to remove this man out of this ẹ̀wọ̀n. Chief Olúṣẹ́gun Ọbásanjọ́, confirmed you are a military man. Can you forget? You are a military man, and you play your wiseness to use military to go and murder Sunday Igboho at home because of Lagos State rally and because of how we are shouting no election in 2023. And you, Ọbásanjọ́, you are planning how to work with Atiku Abubakar láti gbé wọlé as Nigeria president. Yes. Ayeyada Eleni, why is Olúṣẹ́gun Ọbásanjọ́? The reason is that, did you remember that Olúṣẹ́gun Ọbásanjọ́ went there? Ṣé ẹ má gbàgbé o, kí ni bàbá lọ ṣe ń gbà yẹn tó lọ fi ìdọ̀bálẹ̀ ṣọ̀yàyà fún Benin Republic ọba. Now let me tell you something. Lẹ́yìn Ọbásanjọ́ tó bá sọ pé ìlú dìde láti lọ gbàyàn, Ọbásanjọ́ náà lọ àbí? Ọbásanjọ́ ló wá kọ ló wá write letter, ló wá sign agreement yẹn kí ni nǹkan tó wà nù ẹ̀? Ẹ jẹ́ ká jọ bi ara wa léèrè. Ọbásanjọ́, ṣé ẹ mọ̀ pé táìmù gbà tí Ọbásanjọ́ dé láti Benin Republic ńgbà yẹn ló sọ pé òun fẹ́ rí gbogbo àwọn ọmọ Yorùbá tá à ń ṣe agitating? Ṣé ìrántí ẹ má gbàgbé o, ẹ má gbàgbé o, ó lóun fẹ́ rí gbogbo ẹ̀yin agitator pátápátá. Mi ì tiẹ̀ mọ agitator wèrè kan tó sọ ńgbà yẹn pé àwọn nídìí, wọ́n mẹ́sẹ̀jì mi náà pé àwọn nídìí àwọn tó máa lọ lé Ọbásanjọ́. Mo níbi kí ló fẹ́ pa èmi àti Ọbásanjọ́ papọ̀? Nǹkan tá a fẹ́ ni pé kọ́ remove orí burúkú kúrò ní orúkọ wa nílẹ̀ Yorùbá. Ká gbòmìnira, kán jáwọ́ nínú òṣèlú. Did you heard anything? Ìgbà tí Ọbásanjọ́ padà dé láti Benin Republic, a wise think right. Please, can you heard what Ọbásanjọ́ said? Ọbásanjọ́ ní òun ò tiẹ̀ gbọ́ sétí pé anybody fẹ́ ṣe Yorùbá nation or not. Did you forget? Think right, think well, please. I know my people, you are all with your sense. You can think as I'm thinking, and it's not about even thinking. I heard some message from Benin Republic that I can use to confirm that it's Ọbásanjọ́ ló lọ́ọ̀kì. Ọbásanjọ́, èmi Saheed lè sọ pé Ọbásanjọ́ ló lọ́ọ̀kì Sunday Igboho sí Benin Republic. Ọbásanjọ́ lo power yẹn ni. Now ẹ kí wá fún yín lẹ́sàmpù kan. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti fi style yẹ igi lẹ́sẹ̀ Tinubu lórí ọ̀rọ̀ presidential? Tí Tinubu náà bá na wise man, òun rò pé òun máa fi ruggedity ṣe, but tẹ́ bá notice ẹ rí pé Tinubu òun kan fún ara ẹ̀ ti dákẹ́ ńsìn, òun náà fẹ́ lo politics. Fine. Now ṣé ẹ rí pé Ọbásanjọ́ sì sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, tẹ́ ẹ bá gbàgbé o. Ọbásanjọ́ mọ̀ọ́mọ̀ attack Ọọ̀ni of Ifẹ̀ ni, because Ọọ̀ni of Ifẹ̀ is a APC man, Tinubu man. Baba Ọbásanjọ́ is a PDP man, and he still stand tomorrow for the APC working about 2023 election. Ọbásanjọ́, ẹ lọ tú Sunday Igboho sílẹ̀, ẹ̀yin lẹ wà ń di ọ̀rọ̀ ẹ̀. Kí ni Ọbásanjọ́ lọ ṣe ní Benin Republic ní ìgbà tí wọ́n detain Chief Sunday? Ó wá parí iṣẹ́ ẹ̀ pé yes, Ọlọ́run mú ẹ. Lẹ́yìn ìgbà tí wàláhì Ọbásanjọ́, lẹ́yìn ìgbà tí bàbá tọwọ́ bọ̀wé tán, làwọn lọ́ọ̀yà díẹ̀ bẹ́ẹ̀ sí ní scope àwọn lọ́ọ̀yà, wọ́n scope àwọn lọ́ọ̀yà. Èmi náà ti rí pé ọ̀rọ̀ yẹn lọ́ọ̀yà kan sọ nǹkan tójú ẹ̀ rí ni, but wọ́n ń parọ́ fún lọ́ọ̀yà yẹn.
because wọ́n ti fi sí orí game because tẹ bá notice gan ẹni pé lọ́ọ̀yà yẹn bí ìgbà tó bá sọ pé ó ti sùn ni he talk nothing again. I don't know what is going on in underground láàrin lọ́ọ̀yà àti Chief Sunday Igboho. Ó possible kan má jẹ́ káwọn èèyàn mọ̀ mọ́ torí pé wọ́n ti rí pé gbogbo àwọn ọ̀nà tó ń gbà làwọn ará bíbá yìí ń débẹ̀ ṣáájú wa because they has money and the money is the power. Ibi táwọn bá ti ń pariwo pé yé afẹ́ ṣe gbá afẹ́ ṣàwo àwọn ti gbé owó yẹn lẹ̀ cash bim because they have it. Wọ́n ti ṣe president ìràwá dẹ̀ ní àwa ìwọ̀nba ilé ìtọ́lọ́run sọ pé ká rí làwa rí ọlọ́run ní tú gbogbo aláṣìírí. Ọbásanjọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́, the ex-former Nigeria president that you called yourself Yoruba man, go and release Sunday Igboho. You are the one that you detain him. You are the one, ọ̀gá. Tinubu la fojú sí tẹ́lẹ̀. Ó wá possible kó náà wà lára lórí burúkú ara wọn o. Because Tinubu ò fẹ́ kí wọ́n wá ṣe Lagos rally. Bàbá wèrè kí ló ti ń jẹ́ tó náà wà fáì ritual man tó sọ pé wọ́n wà fáì Arẹ́gbẹ́ṣọlá ó wà nínú àwọn tí ò fẹ́ kí Lagos rally torí nǹkan tó bá ti ṣẹlẹ̀ ní Lagos ó ti trend all over. They want him truth, they want to bribe him truth, but Chief Sunday Igboho refused to take bribe lórí wa pé àlàáfíà wa ló jẹ àwọn lógún. Ọbásanjọ́ o lọ fi Sunday Igboho sílẹ̀ wọ́n ló lọ́ọ̀kì ẹ̀ bàbá àgbàyà bàbá òṣì ẹ̀yin lẹ lọ́ọ̀kì ẹ̀ Ọbásanjọ́ ló lọ́ọ̀kì ẹ̀ kó tó parí December yìí. Ọbásanjọ́ ibi tí gbogbo yín ò fọkàn sí òun ni mò ń sọ yìí. Me and one person talk about this. Mo farabalẹ̀ mo wò mo make àwọn some calls. Mo ní this man ṣé ẹ mọ brain tí Ọbásanjọ́ lò nígbà tó fẹ́ lọ face àwọn Niger Delta tàbí nígbà kan gbà yẹn tó lọ bá wọn ṣe meeting tó bomb gbogbo wọn dànù. Ẹ mọ Ọbásanjọ́ it is Ọbásanjọ́ that detained Chief Sunday Igboho sẹ́. I'm still talking it. Ẹ wo bí mo ṣe wà tí má ti kúrò ní program yìí lọ sùn o. Tó bá rò kó máa wá bá mi lé ó tanra ẹ jẹ. Mo wà lé lóòótọ́ o but mi lọ sùn mi ń ṣe olórí burúkú. I'm not a deceiver because what is going on like this ó kàn mí ó kàn yín náà. Ọ̀run yabọ̀ ni ṣé ti gbàgbé ni. Because you are outside country, did you know the plan they are made for you to rubbish your money, to rubbish your life in outside country? They are making the plan. You will never know nothing. Awala mo ìrìnàjò tí politician rìn. I can say it a little. Who don't believe, sit down there. Don't worry. Tó bá yá, Ọlọ́run ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí wa. I know what I'm talking. These politicians ready to finish Nigeria, to bring their own taste. Wọ́n dẹ̀ ti kọ́ bọ́n ṣe fẹ́ ṣe òun ló fi dà pé wọ́n accept wa ká pín because kò lè favour Fúlàní o. Ṣé Fúlàní ò ní dá màlúù mọ́ nílùú wa ni? I'm asking. Ṣé Fúlàní ò ní bá wa dòwò pọ̀ mọ́ ni? I'm asking. Ẹ bá mi ṣèwádìí báwo l'Ọbásanjọ́ ṣe ń gbin àwọn ìgbín ẹ̀ nínú fáàmù ẹ̀, àwọn wo ló ń bá ṣiṣẹ́. Kí nìdí tí àwọn ìjọba tí kò fi accept pé kí Fúlàní padà sílùú wọn káwa Yorùbá lè mímú mi? Ìwọ tó bá sọ pé bóyá I don't know what I'm talking, can you explain the reason why Ọbásanjọ́ was talking nothing since tí Sunday Igboho ti wà ní lock? Kí wá ní nǹkan tí Ọbásanjọ́ lọ ṣe nígbà tí Sunday Igboho kọ́kọ́ wà ní lock? Ó lọ tẹwọ́ bọ̀wé ni o. Ó lọ tẹwọ́ bọ̀wé ni o. I will say it. Ọbásanjọ́ lọ tẹwọ́ bọ̀wé ni o. If you don't believe me, I will shout it. Ọbásanjọ́ lọ tẹwọ́ bọ̀wé ni. Ọbásanjọ́ ó lọ tẹwọ́ bọ̀wé ni. Fi Sunday Igboho sílẹ̀ bàbá olórí burúkú bàbá òṣì. Ó bímọ ti ayé yín ò ní dá bàbá olórí burúkú. The general for nothing, the useless general. I don't care. Olórí burúkú bàbá Ọbásanjọ́ lọ fi Sunday Igboho sílẹ̀. Lọ fi Sunday Igboho sílẹ̀. You are the one. Alágbára lè pọ̀ o. A lè máa kà wọ́n o. But the kókó that I confirm today, my eyes ojú mi ò kí n tàn mí jẹ. Ẹ farabalẹ̀ kẹ́ rọ̀rọ̀ ìwò. Ẹ farabalẹ̀ kẹ́ rọ̀rọ̀ ìwò nítorí pé Ọbásanjọ́ ti since like 8 years past l'Ọbásanjọ́ ti make arrangements láti lo Àtíkù as president. Now ó ti wá rí pé is an opportunity because there is nobody again.
tán lè mú wá as president. Ẹ gbàgbé Tinubu jọ, ẹ gbàgbé Tinubu, kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ̀rọ̀ lórí Tinubu dàbí nylon ni. Ẹ mọ̀ pé nylon kò sí everybody tí òkè ń lò tí ò wà useful fún, but nylon tí ẹ bá ti bu omi sí tó bá ti jò nídìí kí la máa ń ṣe, a máa ń pàtì ni. Think about it, Tinubu is just like nylon, I'm telling you. Ọbásanjọ́ gangan ni full power on this country wà lọ́wọ́ ẹ̀. Ọbásanjọ́ can do a lot of things. Ọbásanjọ́ can do a lot of things. Tó bá jẹ́ pé lóòótọ́ tó bá jẹ́ pé lóòótọ́ ẹ bọ́ra ní lóòótọ́. Did you know how many power tí Ọbásanjọ́ ní? Ọbásanjọ́ have a lot of power more than Buhari. Forget story. Ọbásanjọ́ ló lo power ẹ̀ lórí Sunday Igboho, wá bá wọn pariwo, àwa wá ń focus lórí Buhari tó ti kú, Buhari tó sí alive. That is why tẹ́ fi rí wọn tó silent, torí pé wọ́n ti rí pé ojú wa ò sọ fún wa ibi tí ọ̀rọ̀ yẹn tó ti wá. Wọ́n rí pé àfúrásíwé yẹn Ọbásanjọ́ ẹ̀kọ́ ojú bàbá Ìyábọ̀, bàbá òṣì. Ó mọ iye ọjọ́ tí ọmọ ẹ tó jẹ́ Ìyábọ̀ ti wà ní sẹ́nétọ̀ àbí nǹkan. Kò wá sọmọ lọ́mọ míì mọ́ nílùú. Ọmọ yín nìkan ló lè jẹ sẹ́nétọ̀, ọmọ yín nìkan ló lè jẹ mínísítà. Ayé yẹn àwọn ọmọ yín wọn ò ní dáa, wọn ò ní ṣe oríire tó yẹ kí àwọn ṣe. Òun náà ẹ ti lògo wọn mógo lágbára Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé ó lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá nínú ni? Ẹ mọ̀, tá a bá pariwo tá a bú àwọn ọba ìdọ̀la tí wọ́n wà lára àwọn oníjẹkújẹ làwọn náà o. Tí Tinubu bá wà lára ẹ̀ selfish interest, but Ọbásanjọ́ ló lọ́ọ̀kì Sunday. Ọbásanjọ́ release Sunday Igboho. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bàbá wa Bánjí Akíntóyè o. Gbogbo ọmọ Yorùbá ò gbọ́dọ̀ kú o. Nàìjíríà must ayé àdá bàbá ẹ̀. Yorùbá nation must free o. We must free. Thank you lovers. Thank you Yorùbás. It's only Yorùbá that I agree to. Kí olórí burúkú èèyàn o. Kò jẹ́ nìyẹn. Ọbásanjọ́ release Sunday Igboho. Iṣẹ́ wa fúnlẹ̀ wá lórílẹ̀ ibi wá. Kágbéga, àwọn olórí burúkú yóò fẹ́ kágbéga lọ wí ẹ̀. Wọ́n fẹ́ ká gbé, a máa gbélé yìí. Táwọn wa bá ka, torí wa bá lè gbé, a máa lo ṣùkà. Ṣẹ́nẹ́ yá wèrè. A máa lo ṣùkà. Yorùbá nation must free. We must be free. We must stand. Agbára Ọlọ́run. Ẹni bá sọ pé kò ní stand, Ọlọ́run ọba, ó dọjọ́ òun náà. Bọ̀kọ́dún tó parí ni. Ẹ máa wò. Ṣèyí 2022 la fẹ́ wẹ̀ wà láì ọdún ẹ̀san ni. Ìwọ máa wùwà ìbàjẹ́. Kó o dẹ̀ máa sọ pé òun ṣàṣegbé. Ọlọ́run náà ń dúró dé ẹ̀wájú. Kò sí wàhálà. Ó dàbọ̀.